welcome back to my YouTube channel. My name is Oluko Auntie Daycare. If today's the first on this channel, I am so happy to have you on board. You are so welcome. Yes. So in the last 2 weeks, we've been learning about Yorùbá alphabets and what they stand for. So today we're going to take a little break and we're just going to learn one nursery rhyme, and this is the way I brush my teeth. Okay, but before we go into all that, we have to greet everyone together in Yoruba language on the count of Enio, Ejo, Eta, Oya, Ekaro, Ekason, Ekale. Akúdédé àsìkò ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lónìí. Orúkọ tèmi ni Olùkọ́ Aunty Daycare. Bẹ́ẹ̀ ni lórí ètò lónìí a máa kọ́ orin nípa bí a ti ń fọ eyín wa o. Ó yá o, ẹ máa bá wa ká lọ. Alright guys, so I'm sure you know this is the way I brush my teeth, brush my teeth, brush my teeth. This is the way I brush my teeth early in the morning. So we're going to learn a Yoruba version of it, okay? Báyìí mo ń ṣe fẹ́yìn mi, fẹ́yìn mi, fẹ́yìn mi. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, láàárọ̀ kùtùkùtù. I'm sure you know what eyín is now. Eyín is teeth. Eyín is teeth, okay? And washing is fọ, okay? Fọ eyín, fọ eyín. Repeat after me. Fọ eyín. Okay, so let's say that song again. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, fẹ́yìn mi, fẹ́yìn mi. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, láàárọ̀ kùtùkùtù. Should we take it again? Báyìí mo ń ṣe fẹ́yìn mi, fẹ́yìn mi, fẹ́yìn mi. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, láàárọ̀ kùtùkùtù. I want to believe that you're able to do that. One more time. Okay, let's go. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, fẹ́yìn mi, fẹ́yìn mi. Báyìí mo ń ṣe fẹ́yìn mi, láàárọ̀ kùtùkùtù. Yay! So that is it for today. Until I see you next time, my name remains Oluko Auntie Daycare. And as you know, we'll say our order but together on the count of Enio, Ejo, Eta, Oya, O, Double. Thank you so much, Eshil.